الحمد لله عالم الغيب والشهادة المتفرد بمعرفة المغيبات الذي لا يعلم من في السماوات والأرض الغيب إلا هو يعلم سركم وجهركم ويعلم ما تكسبون علام الغيوب نحمده سبحانه وتعالى كما ينبغي بجلال وجهه وعظيم سلطانه والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه والتابعين لهم بإحسان إلى يوم الدين وبعد السلام عليكم ورحمة الله وبركاته فنفولو الله سبحانه وتعالى obati o je si pe o na nikan lo ba ti o ma popo ati gbangba obati o je si pe o nikan lo ba ti agbodo fi ma popo rin le fun olorun oba lo subhanahu wa ta'ala yi mun na lo ba ti adupe fun atoro alekun ki olorun oba anu olorun oba fun wa siwaju eda النبي صلى الله عليه وآله وسلم أتي أوان أرالي النبي أتوان صحابة أتي بوبالي بوكاواتي أنتلي لنا النبي صلى الله عليه وآله وسلم أتوان تيوما ولي وتتي بيجو إلى القيامة عباد الله إلي تيا في شدان لك وفراوا أتي أبي سيروا لنفاني نبي دان لكوي o je alamari kan ti o tobi pupo alamari o tobi de bi pe o le yan jade ko ni islam ti o so yan di kefiri oda ki yan ma kiun oda ki yan ma yo zakat oda ki yan ma bawe oda ki yan si haju iru eni bayi yo jade ko ni islam to ba ti ko si iru alamari ti a fe se dan leko ni pare alamari alamari to tobi ni ninu awon nawaki bo islam ninu awon nkan to nba islam je ninu eluwa ohun na ni al kahanatu aw al kihanatu aw al takahun tin kai la beso la ile pare al kahana bi fathi al kaf wal kihana bi kasriha wat takahun ikata beso le pare ni kino ke bai jamaa al kahanatu aw al kihana ola ni hifatul kahin hifatul kahin ise awon tu won fi kama wo se to fi sise ai atahaddathu bil ghaib kama so nkan to pamo ima koko kama so fa won yan kama papi mara wipe ani ima koko nkan to pamo tawon yan won ma ani mo ni pare kawon yan ma wa ba won kawon yan ma wa ba wa lati ma se yemi wu eni ti o n wo ma eni to n woko eni to n wase eni ti o fe se rin ajo eni ta la mari re ti o lojutu to fe ma ibo ni isowo ti de bawo iru awon nkan yi o na n pe ni alkihana ola na n pe ni alkahana ola na n pe ni atakahum kata n pe be ni ola na de n pe ni al-irafa ki a ma so wipe a ma ima koko awon ti won ma n se mu nkan yi awon ni alkuhan eleyi to je jami'u fun kahin ohun ni alagbigba ohun lẹni tí ó ń pàpè mára ìmọ̀ kọ̀kọ̀ alẹ́bíyà dá'i ilmul ghaib ẹni tí ó ń se tó ń pè àpè mára fóun mọ ìmọ̀ kọ̀kọ̀ irú ẹni báyìí náà ń pè ní alkahin púpọ̀ wọn ò náà ń pè ní alkohan àdìkásọ pé alkahana púpọ̀ wọn náà ń pè bẹ́ẹ̀ àti abáwo àwùjọ wa yìí a rí wípé iṣẹ́ kan tó gbajúmọ̀ ni
o da de bi pe awon eyan gba kan je laujo wa yi de bi wi pe won awon eyan ro wi pe ise awon eyan olorun ba ni awon eyan ro wi pe ise awon afa ni ki a ma ka ma wu se ki a ma pa ke ma ra pe ani ma popo ka ma se yemi wo yala eni to nte ye pe ni yala eni to nwo mi ni yala eni to nwa tele wo ni yala eni to nwo eyin ju ni yala eni to ye pe tesba lo nlo ni yala eni to ye pe qur'an gan lo nlo lati fi ko itanje bawon eyan lati fi ko isina bawon eyan qur'an ni o ma lu yo so bawon eyan pe kan si ni to bawon won lo qur'an ibe lo won ti bawon ye inti won fe ye wu ibe lo won ti bawon ye wu abeg to pe osan yi lo nlo ni abeg to pe ye lo nlo ni abeg to pa kuko lo nlo ni tori pe ati gbo dada ninu ilu ina ni eni to npo e ni baba lakuko ye si pe akoko lu mu nlo lati di wo ise olorun baba subhanahu wa taala ko dan ko wa fo na ma oun na ti lu gba lawon asiko kan ri ti ariwo ti e na to je to kalu to npariwo e to npariwo e nisi irawo e ti wo mi alhamdulillah so abele won baba subhanahu wa taala ko ba fi na ma eruna ninu ndu wa ina won la ti ri eleni tira eleni tira ninu awon ti won se ru awon se buruku yi omo ndu wa ina ni eni ti o wa leko to npe re alagbara omi alagbara omi ko da te yan ba ti gbo uruko yen yan mo pe muslimi kan o gboro ma je uruko yen awon to ye ka ma ba ni duro uruko yen bi awon ogunde bi awon egbeji bi awon awon ajija bi awon fagbe mi bi awon fade yi bi awon ifayemi gbogbo ru awon eyan ba yen lo yen ka ma ba nidi imo je uruko alagbara omi ke yan pere la fa esin ko pere la fa ko wa lo ohun la alagbara omi so omi lo n fi sagbara o fo olorun ba lo subhanahu wa ta'ala o ba to da ayato run to da omi ti o pa omi re o fo olorun ba yen le ibi omi lo n se kini gbo n wa gbara si yo ma ta won eyan ati be lo ninu awon to je si pe ise ebo ohun na lawon ise ti won se lawujo won de n ba gbagbo awon eyan je won so awon eyan da lai gbagbo won so awon eyan bi kekeri won lo duro si bi soro awon eyan ibi soro awon eyan ni won lo duro si lati ma ba esin awon eyan je gboro awon eleyin bayi won lawon ti a fe salaye nipa won lawujo wa nipa pa julo te ba wo a ori awon social medias lejo meta yi ori Facebook ni atawon bebe lo e ri pe awon oni bida awon to je si pe won je ninu ebo nibi ka ma wo ise fa won eyan e ri pe won ti n pari won sin ara ni won won ri ahlu sunnati wal jamaa gege bi threat fa won lori ise ta won ise won ri pe ko se ni kankan to fe gbaje lenu awon pelu pepe tawhid imo pa won eyan lo si bi imo olorun oba lokan ima pa won yan lo si bi mimo olorun oba lokan sisu tele yi do ye pe yo ko okuta ba oja awon ose boyi awon ti won pa pe mara imo to je pe olorun oba lo subhanahu wa ta'ala nikan ohun ni o fi orin le fun re olorun oba ni ke lati sare le sa pelu mo ileyin olorun ko se ni to mo na olorun oba lo subhanahu wa ta'ala so fun nabi sallallahu alaihi wasallam ninu alquran ninu awon aya ta se pada gbe yewu ta pada yerin na fun wa ni olorun oba ni qul la ya'lamu man fis samawati wal ardi ghaiba illa Allah ri anabi so fun won wi pe gbogbo awon eda tin be ni sama pata atawon malaika ni ati gbogbo eda tin be ni sama yeye ati gbogbo eda tin be lori ile ko seni na to ni ma koko afolohun nikan ri anabi jo ye won be qul la ya'lamu man fis samawati wal ardi ghaiba illa Allah eleyi bayi ni nkan tọlọrun ba lọ subhanahu wa taala fi rin le ninu alquranul karim ta ba wa rin yan na to wa nso wi pe ohun mo in pe aya quran ni ro ni de n pe olorun ba ni ro ni pe ro olorun ba npa ohun to ohun ni tọlọrun leni ka o mo to ni eda kan ninu awon to wa ni sanma mejeje eda kan ninu awon to wa lori ile mejeje
ko se ni to nimo koko a fo lohun ba oniro lohun ba npa ohun mo nto hun iro je ni en so ni eni to ba de pe aye yo kan ni lohun al qur'an iro eni be ti o ti di keferi bi ijma'i al ulama kafara ijma'i iro eni be ti di keferi pelu panu po gbogbo awon afaisin ke yan pe aye kan ni lohun al qur'an kama wa so aimeya won aya ta pada ninu ba eleyin to ye pa won ti won wo ise won ti pe niro ele ti won ta ko ti won ni gbagbo si so imeyi olorun ba lo subhanahu wa ta'ala ni kaloni koda olorun ba de kale olorun ba de kale kana bi so pe walau a walau kuntu a'lamu al-ghaib ira nabi so fun pe to ba je pe mo ni ma koko be ti n ro ni nastaghfirtu min al-khair mi ba po lore wa mama sani yasu aburu kan ba de ti se mi sugbon tori pe mi ma in ni ma koko aburu se ni na aburu se anabi sallallahu alaihi wa alihi wasallam aburu se eleyi ti yo je ko ma ye wa wi pe anabi o kin so lohun ba e dabi ti wa na lohun na olohun ba allah subhanahu wa ta'ala salisa olohun ba ni kele gbola fun pelu arisalatu al-khalida pelu message ti o ma lo titi jojo gbe da qiyama message ti o wa everlasting lolohun ba le kele gbe ni lowo suba la bala ijo mi yan ba ti ri la nabi sallallahu alaihi wasallam ni bi pe kaburu se yan ni bi pe ki dada ku sele si yan nabi sallallahu alaihi wasallam so olohun ni ka nabi so bi walau kuntu a'lamul ghaib to ba ye pe mo ni ma koko ni nastaghfirtu min al-khair mi ba po lore gan wa mama sani yasu aburka ba si se bi ni bi aya mi no alquran olohun ba ni ra nabi ma so fun yi pe kul la aqulu lakum indi khazain allah ma so fun yi pe emi o so fun yi pe pepe oro olohun ba wo mi lowa o te mo wa lero ki gbogbo enikeni to ba ti gba islam to ba yi tele mi nabi sallallahu alaihi wasallam o ye ko ma lu lowo o ye ka ma loro aye o ye ki won ma gbegbe si aye gbede mu ke anabi ni ngba ti mu nse dawa fun ye ma si ni bo la aqulu lakum indi khazain allah mi so yi pe pepe oro olohun ba owo mi lowa ti mo ku gbogbo awon to ba ti gba temi bakana wala aqulu inni malak wala a'lamu al-ghaib e si so fun yin wi pe malaku ni mi te fi expect pe mi gboro jeun mi so fun yin pe malaku ni mi te fi expect pe mi gboro mu mi so fun yin pe angeli ni mi te fi expect pe mi gboro fe yawo abi mi gboro se nto mi yan se se mo so fun yin angeli ni mi lati jo ti mo tin gise olorun wa fun yin bi wala a'lamu al-ghaib be ni mi ni ma ko be ni mi se kini mi ni ma ko bọlọrun ba allah subhanahu wa ta'ala sinika nabi anabi wa muhammad sallallahu alaihi wasallam fosoyi be lọlọrun ni ki anabi nuh alayhi salatu wasalam na kuna so irun ka tojo be lọl qur'an irun ka tojo aya ti mu wa awe ri po eleyi ti a fi se wa la nfani eyin olugbo mi alapele eyin ya wa eyin baba wa papa julo se eyin ya wa eyin la fe ba soro ju eyin ya ada kun sori olorun ba allah subhanahu wa ta'ala elo mo olorun ba lolohun elo mo pataki ijo kan soso olorun ba allah subhanahu wa ta'ala eyin ya wa eyin le ma ntoju wole nitori ko le ba da fo mo yin nitori pe ko le ba da fun yin nitori ko le ba da fo ko yin nitori awon wahala aye te ru pe en wona abayo si eyin le ntoli awon onijala bi kakiri eri abdulwase jakuma bo se pariwo ele to pe pelu gbolo ma allah subhanahu wa ta'ala idan le ko yi ama play re se ti gbo wa ohun abdulwase jakuma ibi to tin pe pe lo si bi pe nkan ta won fi n jeun ohun na ni ka won wo se ele bayi ise ebo niyan ise to ye pe o gbeyan jade ko mi islam ni a gbọdọ ba lọwọ musulumi be le ti a ba lọwọ afa en ti pe ape mara pe afa lu mu afesi abdulwase ijakma ti won pe lataye se se ba yin si olorun ba allah subhanahu wa ta'ala yo ba mi si o lataye si tori pe lorun to ni toran yi o n ba ye je ni o
So abelon va Allah subhanahu wa ta'ala eleyi to wa fun o atawa to ri bi re ni kolon se yin latayi se tori pe nbi kolon o ba se yin latayi se yen ibe ni daada wa fun o atawa atani mo yi na'am o pari o logun wi pe ibi tawon tin je koda yin tawon se tawon bi nji se olohun ba ti se olohun ba fi nlo video e kan ti mo se wo lori Facebook lana bolo tin so e ibi ti ay ni katan pe yasalunaka ibi to ti gbe wa so only nkan tawon nje nkan tawon nse ti da wa fi nlo ti pe gbesojo olohun ba fi nlo o na ni ise wiwu inna lillahi wa inna ilayhi raji'un se pe pe le npe soju ona olohun ba ya be npe pe soju ona shetan ba je si pe nje yin je ibi te tin ri je mumu yin o na ni bi ebo dere to pa nabi sallallahu alaihi wasallam se dajo ebo idajo ke fe ni lori gbogbo awon ti ba nse atawon ti won gba won bo atawon ti won lo ye nkan wu lodo gbogbo le inshallah kerim asim bo wa sheri dan le ko tuni muqaddiman ijule ọ̀rọ̀ ìtìsíwájú láti prepare grant fẹ́yìn olùgbọ́ wa alápẹ̀lẹ́ lórí odidi ọ̀rọ̀ tó ṣe ń bọ̀ wá. Abẹ́lẹ́ ọba lọ subhanahu wa ta'ala kó sọ ẹnìkọ̀ọ̀kan wa jùgbà náà lọ. Ọlájọ́ kan sọ lọ́ba lọ subhanahu wa ta'ala. Alhamdulillah, ṣẹ̀rí àwọn tí wọ́n jẹ́ àwọn àríjẹ nínú ìbàjẹ́, àwọn tó yẹ pé wọ́n ń jẹ nínú ẹbọ láwùjọ wa yìí láwọn àáfàá tí wọ́n ń fi ẹbọ tí wọ́n fi ń jẹun láwùjọ wa ara tí ń ni wọ́n. Kọkàlùkù wọn náà ti ń bọ́ síta ńsìn wọn ti ń pariwo ilẹ̀ ti ń fún mọ́ wọn torí pé ọlọ́run ọba lọ́sùn fáwọn tọ́lá ti ń fi ọ̀nà mọ àwọn èèyàn ìpèpè sunna ó ti ń ga ẹgẹ́ bí àdúrà àwọn bàbá wa níjọ́ kìíní àná ọlọ́run ọba ọba agbé sunna náà dìga ọlọ́run ọba ṣe ń gbàdúrà àwọn bàbá mi ọlọ́run ọba kó rẹ bídíà ṣètáni ilẹ̀ àwọn bàbá gan mọ̀ wípé àṣepọ̀ ni ló ní bídíà kọ́ bá wa pa iná adẹ́bọ rẹ iná adẹ́bọ wa ń parẹ́ àwọn jákùmá bínú. Iná adẹ́bọ̀ ń parẹ́ àwọn yasalunaka ń bínú iná adẹ́bọ̀ ń parẹ́ àwọn àfọ òní kùránì wọn ń bínú àfọ òní kùránì nígbà tó kò ń tiẹ̀ fọ́ ni. Ó ní kí ẹsẹ̀ kí ló dé ẹbẹ́ pa wá ni bẹ́ẹ̀ ṣe lé wọn ní ọ̀dà gbogbo tá a mi ń jẹun láti ní ọ̀dà sẹ́yìn nígbà tí iná tàwíìdù fi mọ́ àfọ òní kùránì. Allahu akbar. Àbúrò ní kúrò ní bọ́ síta ó rí pé ìjẹ́ lọ́fẹ́ bọ̀ yẹ bí ó pa wọn ẹyin náà tẹpá mọ́ṣẹ́ àwa tá à ń fi súnà náà ń ṣiṣẹ́ ni ọlọ́yà ń ṣiṣẹ́ ni ibi iṣẹ́ wa la ti ń jẹ ṣé yín báyìí sì ń kọ́ lọ́wọ́ kọ́ pọ̀lú báríkà ṣiṣẹ́ nìkọ̀ọ̀kan wa ẹ wá bá wa níbi tá a ti ń ṣiṣẹ́ báyìí ẹ̀rọ ọlọ́run bá yìí àwa náà wá ìjẹ́ mú wa sọ́nà halal ìjẹ́ àfa ìkéwò sọ yí pé kéèyàn di oníjẹkújẹ ẹ̀dá kíyàn dẹni tí wọn máa dálejò lóhùn kíyàn dẹni tó yẹ pé yóò máa bá àwọn èèyàn ṣe áájò tí ó jo ìmọ̀ẹ́nì wọn dànù pátápátá àwọn áájò tí ó jo ìmọ̀ẹ́nì yányá torí pé báwọn náà ń jo náà ni wọn ń pè é ọlọ́run mẹ́jẹ kájò torí áájò wọn láwọn ò jò ọlọ́run mẹ́jẹ àjò torí pé sórí kankan níbi kéèyàn jò ká máa kún náà ni ọlọ́run ọba òní sí àwa ní alájò ẹni tí ó máa jò so a ní jò nínú ìgbàgbọ́ a ní jò nínú ìgbésí ayé wa náà gbogbo orú àwọn alágbára omi gbogbo wọn iná tàwíìdù ti fín mọ́ wọn bọ́ ta ń sìn wọn ń pariwo àtàwọn ọmọ ẹ̀yà wọn tí wọ́n kún wọn lọ́wọ́ náà so yíba yìí sìn àwọn wọn pọ̀ bẹ́ẹ̀ gan wọ́n pọ̀ bẹ́ẹ̀ gan mi ní ṣaláyì rántí àfa alábíbù lágbàjì náà nínú àwọn tó yẹ pé táwọn náà ń nínú àwọn tó bọ́ta tí wọ́n ń jà raburabu lórí pé omi ti ń tán ní orí ẹja omi dẹ̀ ti ń tẹ̀yìn wọ ìgbín wọn lẹ́nu látara wípé ọlọ́run ọba àdékẹ́lá ti ń lajú àwọn èèyàn àwọn èèyàn wọn ọlọ́run ti ní kí tàwíìdù máa yí wọn ti ń jìnnà sí wọn wọn àti fẹ́ róúnjẹ jẹ mọ́ náà eléyìí báyìí òun ni nǹkan tí a fẹ́ gbìyànjú láti ṣàlàyé fún wa nǹkan tó dẹ̀ fa òun náà ni pé tá a bá wo bí àwọn
si won se dan awon opidan se ba so pa awon opidan awon ologun awon ti awon alasa si awon alasa si awon ologun awon ni mo gba lero pelu awon opidan won ko la won ti ko la wojo wa gan pa pa julo lawon asiko yi awon bi pe ipepe ni won ma pe o na ni pe awon fe toju awon eyan awon fe toju are awon eyan yin ton pa pe mara le ni won wa la won toju awon eyan loju ona ka se dan ka sogun ka sa ogun won la won toju awon eyan loju ona ka ma wo ise ka ma ba won se yemi wo e ri pe won ti fon ka kiri ilu gan won ti po gan ka kiri kodà tẹ bá lọ sọpọlọpọ àwọn ẹyin odi ìlú ń sìn láwọn nínú sites àwọn ìletò ń sìn ẹ bá wọn bẹ tó yẹ sí pé wọn ń fi àwọn àyè wọn yìí wọn fi ń ṣe àwọn àyè dá àwọn àlejò wọn lóhùn so wọn dẹ ń kó ìrújú bá àwọn èèyàn wọn ń tan àwọn èèyàn tí wọn nímọ àwọn tẹsán ọlọrun ọba òye àwọn tí wọn gbàgbọ yé pèpè islam àwọn yìí ń tẹ wọn nítorí ẹ la ṣe rí wípé nínú àwọn ọ̀nà táwa náà lè gbà láti lapa dáadáa nínú ìgbésí ayé àwọn èèyàn láwùjọ yìí láti ti ṣe wá sí fáwọn èèyàn láti tàwọn èèyàn jí òun náà ni ká ṣàlàyé irú àwọn nǹkan wọnyí àti ewu tó tóbi tó wà lábẹ rẹ lórí àwọn mùsùlùmí àti ní àwùjọ islam nítorí pé gbogbo irú àwọn nǹkan yìí rèé ìmọ̀ dìmọ̀ nǹkan mi yàtọ̀ fọlọ́run ọba ni ìgbáralé ìsomọ̀ nǹkan mi yàtọ̀ fọlọ́run ọba lọ́sùn pánù tààlà ni ìdẹ̀yàpá àṣẹ ọlọ́run ọba àtàṣe òjíṣẹ́ ọlọ́run ọba sallallahu alayhi wa sallam ni tó torí abẹ́rún ọba lọ́sùn pánù tààlà ọdún kódàhùn kí ó fi ẹsẹ̀ nìkọ̀ọ̀kan wa kó fi múlẹ̀ abẹ́rún ọba lọ́sùn pánù tààlà kọ́lọ́n kó tọ́ wa sọ́nà níbi sísọ kó dẹ̀ tọ́ ẹ̀yin olùgbọ́ wa alápọ̀nlé náà sọ́nà níbi gbígbọ́ ọlọ́run ọba lọ́sùn pánù tààlà kọ́mọ́dé kí ṣètọ́ kó ráàyè lórí ahọ́n wa kọ́lọ́run mọ́dé kí ṣètọ́ kó ráàyè nínú làákàyè àtọkàn yín olùgbọ́ wa alápọ̀nlé náà náà sọ eléyìí báyìí òun náà ni nǹkan tí a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ nínú àwọn nǹkan tá tó ń mẹ́nuba lábẹ́ báyìí òun náà ni atanjim òun ni ká máa wòrawọ̀ ká máa fìràwọ̀ wo iṣẹ́ àwọn tí ń ṣe irú eléyìí náà ń pè ní almunajimun àwọn àwòrawọ̀ bákan náà nínú àwọn nǹkan tá tó mẹ́nuba òun náà ni àtàpọ̀yò òun ni kọ́jẹ́ sí pé a fi aburú àbí dáadáa ti síbi fífò ẹyẹ àbí ká fi aburú àbí dáadáa ti síbi kíkọ ẹsẹ̀ tọ́ba yẹn pa àwọn tọ́ba yẹn pa bá pọ̀ ẹ̀sọ̀ tún àgbà pé dáadáa lábàá níbi tá à ń lọ nìyẹn tọ́ba yẹn pẹ́ sí òsì nìyẹn bá kọ ìyẹn gba ipá ibi tí ń lọ yẹn kò ní bá dáadáa bẹ́ẹ̀ ni ṣé yí báyìí sìn eléyìí báyìí nínú ọ̀ràn àtàkọ́ yìí òun àbí ká gbọ́ wípé ẹyẹ kan ń ké lóko ẹyẹ kowé ń ké lóko ká gbà wípé ọ̀fọ́ ti ṣẹlẹ̀ ńlé nìyẹn gbogbo eléyìí náà inú àwọn àtàkọ́ yìí òun tẹ́yẹ bá fò sápá ọ̀tún ajẹ́ pé dáadáa ó ṣẹlẹ̀ nìyẹn àlámọ̀dé tí èèyàn bá fẹ́ dáwọ́lé kí èèyàn máa dáwọ́lé tẹ́yẹ bá fò sápá òsì ajẹ́ pé nǹkan yẹn kéèyàn ṣe gini kéèyàn mìrìn sẹ́yìn kéèyàn sún sẹ́yìn fálámọ̀rí yẹn ni gbogbo eléyìí náà lámẹ́nuba nínú àwọn nǹkan tá a tún fi ṣèdánilẹ́kọ̀ọ́ fúnra wa tá a dẹ̀ tún tànmọ́lẹ̀ sí nínú àwọn nǹkan tó yẹ pé àwọn èèyàn wọ́n fi ń sọ àwọn èèyàn láwùjọ yìí tó yìí jẹ́ pé sharia faramọ́ yẹn ó ní àrísìkọ́rọ̀ ó ní nǹkan tí sharia gbé kalẹ̀ fún gbogbo nǹkan tó bá fẹ́ dáwọ́lé àlámọ̀rí kan kó bẹ ọlọ́run ọba lọ́sùn pánù tààlà kọ́lọ́run ọba kó bá ṣẹ̀ sa ewu ló máa lóore fún nílé ayé rẹ̀ nínú ìgbésí ayé rẹ̀ àti nínú ẹ̀sìn rẹ̀ lábẹ́ ìṣèkọ́rọ̀ yìí náà rí àwọn oníbídà àwọn tí wọ́n ń bá gbàgbọ́ àwọn èèyàn jẹ́ wọ́n tó ti bọ́ síta àyìnbá yìí balẹ̀ mọ́ gbọ́ lórí rédíò pé àwa ìṣèkọ́rọ̀ là ń ṣe fáwọn èèyàn o ìṣèkọ́rọ̀ àwọn èèyàn sì ń mọ̀ pé ìṣèkára àwọn ìṣèkára làwa ń ṣe fáwọn èèyàn ìṣèkára ok ìṣèkára làwa ń ṣe fáwọn èèyàn ṣe wọ́n wá ní àwọn èèyàn tó bá ti wá sọ́dọ̀ àwọn àwọn ṣe ìṣèkára fún wọn táwọn bá ṣe ìṣèkára fún wọn àwọn wá sùn táwọn bá ti rí nǹkan funfun lójú oorun àjẹ́ pé ní tí wọ́n fẹ́ ṣe bí ó ṣe ṣe nìyẹn táwọn bá ti rí nǹkan dúró lójú oorun àjẹ́ pé ní tí wọ́n fẹ́ ṣe kò ní ṣe ṣe nìyẹn.
قال الله الله سبحانه وتعالى فلا قص قد قص عنه لوا ومجمع با تاموي جنوسي سولا يجوك سولا الله سبحانه وتعالى أي أنت تسمع سو إذا لقى توني أكفى في بسيمي وكالة أكفى في أكفى في فايمي وسوما إذا لقى لالا إلي تي وشيمبوا تربى إنك يري إنك توني شكلو بسيا يا ọpọlọpọ èèyàn ló ti dìkẹ̀ fèrè látara àlámọ̀rí ọpọlọpọ èèyàn ló ti dìkẹ̀ fèrè kọ́lá nàbì sọlọ́láwọ́ sọ́lá sọ náà wọn hadith àpàdà gbéyàwó náà ni hadith wa bí horeyọ ànábì ni man ata arrafan aw kahinan man ata arrafan aw kahinan fasaddaqahu bima yaqul faqad kafara bima unzila ala muhammadin sallallahu alayhi wasallam man ata arrafan aw kahinan وصدقه بما يقول فقد كفر بما انزل على محمد صلى الله عليه وسلم حديثي انت جروه انا عمران الحصين انا اقبعوا نين وطيع المام البزار فاقبعوا نين وطيرا وانا بإسناد جيد فلو قلوا بالله سبحانه وتعالى قبعوا انك إلا قد في سوال انفال كيني كاني مصالعي كيني كاتي موتا ايدي كاصالعي الفرارة النبي صلى الله عليه وسلم من أتى عرافا gbogbo ẹnikẹni tó bá lọ bá àwọn awòsùn sọkan gbogbo ẹnikẹni tó bá lọ bá àwọn wuṣẹwuṣẹ gbogbo ẹnikẹni tó bá lọ bá àwọn yẹmíwò àwòkẹ àhìnà àbọ lọ bá àwọn tí wọn máa ń wo iṣẹ fọsọdọkọhu ìmọyàkú ẹni yẹn wá nígbàgbọ sí nǹkan tí ẹni tí ń wo iṣẹ yẹn tí ń pàkì mẹra kó òun mọ̀mọ́ kọkọ yẹn ọ wá nígbàgbọ sí ń tọ́ sọ fún pé bó ṣe wíwù náà lórí فقد كفر بما انزل على محمد صلى الله عليه وسلم انا بنيرو اني باي او تي دي كفيري او تي يا كفيري سي نكتا سوكاله فو النبي صلى الله عليه واله وسلم اني باي اري ني تو كفار تو بي غوغو اوان تي مو با نوشه فون يان اتا وان تان لو نوشه لودو وان تو كو ني كفيري او لاغبارا دي بي ايبا وا مي سو بي من اتى عرافا فساله عن شيء ẹni tó bá lọ bá àwọn tí máa ń woṣẹ ọ wá bí léèrè nǹkan kan àmọ kò nígbàgbọ sí i arábìnrin lamtukbalahu salatun arba'ina yawma lamtukbalahu salatun arba'ina yawma ọlọ́run ọba ò ní gba irun rẹ fún ogójì ọjọ́ kò lè gbọdọ̀ mọ́kì fún odidi ogójì ọjọ́ ọlọ́run ò ní gba àwọn tó bá lọ bá wọn nítorí pé ọ fẹ́ mọ ìmọ̀ kọ̀ọ̀kọ̀ ló fi lọ bá wọn ṣùgbọ́n ìgbà tí wọ́n ṣàlàyé nǹkan yẹn fún kò nígbàgbọ́ sí i anábìrin fún odidi ogójì ọjọ́ ọlọ́run ò ní gbà wọn ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ntí wa ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn àbúrò wa ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá tí islam wọn ti rárí látara ìmọ̀lọ́bá àwọn aláboró yìí látara ìmọ̀lọ́bá wọn kódà nílẹ̀ yìí ààrí nínú àwọn èèyàn tó yẹ sí pé nínú nǹkan tí wọn fi gbajúmọ táwọn èèyàn fi mọ wọn tí wọn sì táwọn èèyàn sì mọ pé àwọn táwọn yìí ní tafawuk wọn dẹ sáádà ìyẹn ni pé àwọn táwọn yìí wọn lékè téńté ni wọn sì jọga níbi rúùmọ yẹn ààrí láwùjọ ìtọ́jẹ́ pé nínú táwọn fi ń jà fà tó sì fi gbáwájú láwùjọ àfà ní ká wuṣẹ́ nàá ẹnìkan ń bẹ tó yẹ pé ọ gbajúmọ pẹlú ẹ stroke lọ padà pa stroke lọ padà pa ẹyin náà mẹni ẹ ẹni tó sọ bí mọlídù ẹ níjọ kan nígbà táwọn èèyàn retí ẹ fa fún ọ tètè rí níta nígbà tó wá jáde ó ní ẹ máa nǹkan tó fa ni mo fi pẹ ni wọn láwọn ọmọ ó lé ní àtọ ọlọrun la jọ ń ṣe fanfa lọwọ wa jọ ń ṣe mítìní ọlọrun sọ fún òun pé òun lo 70 láyé òun sọ fọlọrun pé òun kọ 70 ò tó òun àwọn àtọlọrun jọ wájọ àwọn àjọ ń kó àgbàtítọ òun ṣẹ títọ lọrun tóun tó jáde stroke lọ padà pẹni tí mo sọ yìí ẹ ti mọ ṣe ipò èèyàn ń wo sẹńlẹ yìí ọgáàlì wọn gbèdì fún àtàwọn tó rí bẹẹ ẹ wo nǹkan tí ẹlòmí ẹ wo nǹkan tẹni yìí fi gbajúmọ iṣẹ ẹbọ lẹni yìí fi gbajúmọ. So nílùú ìmà wọ́n yẹ pé àwọn àfẹ́ ẹlẹ́bọ báyìí làwọn àfà tí àwọn èèyàn máa bàbà so ó jẹ́ nǹkan tí ó banú jẹ́ gan ọ wá tún banú jẹ́ pátápátá wípé wọ́n lè bọ́ ọ̀tá láti tún máa ṣe yẹn gan pẹ̀lú nǹkan tó yẹ sí pé iṣẹ́ kẹfìrí ni.
So eleba yi pelu gbono wa lo subhanahu ta'ala ki asi ma gbaraji tiji di dan leko tin bo ibi to je pe a ti yan na awon oro yi ta ti tele patapata pelu gbono wa lo subhanahu ta'ala ti a de bun agbo ibi ti awon abaye je awon olubaje eyan yi ibi ti won tin ti won tin so awon eyan ti won de tin fi ebo to ti tin se fa ri lawujo wa so abe lo wa lo subhanahu ta'ala ko ran ko fo na mi won ko si ma si awa na lona ala jo ko solo wa lo subhanahu ta'ala abe lo wa lo subhanahu ta'ala ko da hun ki o fi sunna ko fi mule ninu gbesi aye ni kokan wa ninu dibi eni kokan wa ninu lu wa ati ninu gbogbo eni kokan wa ti an wu mi ta ngbo mi na ala jo ko solo wa lo subhanahu ta'ala olorun oba ko se orile de nigeria ni ikan ninu awon ilu ti yo ma da wo sunna nabi sallallahu alaihi wasallam ti o de ma fa ti o ma fa ka kiri agbaye inna huwa li dhalika al qadir ali a kuntu ma sami'tu wa astaghfirullah li wa lakum wa li sa'il al muslimin min kulli dhanb subhanaka allahumma wa bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilaik wa assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.